bí Kristi ti dákọ̀ mi dé gbogbo ayé ẹ̀fọ́. Ayé mi ti dàbí ìtọ̀run, Jésù ló fún mi láyọ̀. Lánìbànújẹ́ àtàrò, ìwọ náà bá ṣe báyìí. Àyàn ní láti mọ Jésù, hallelujah, hallelujah, ayọ̀ ló jẹ́ pé mo ti rí dáríjì gbà. Ibikíbi tí mo bá wà, kò séwu Jésù wà níbẹ̀. Àníṣe ibikíbi tí mo bá wà, kò síbi tá a lè gbé láyé, kò séwu Jésù wà níbẹ̀. Mo ti rò pé ọ̀run jìnnà rárá o, nínú ọkàn mi ni Jésù ń gbé. Ìwọ tó ní Jésù ó miss out, lẹ́nu ni kò fàyè fún Jésù. Mo ti rò pé ọ̀run jìnnà bàṣẹ. Nígbà tí Jésù dé ọkàn mi, lọ́run ti dénú ọkàn mi. Níbẹ̀ ni ó sì mọ gbé, níbẹ̀ ni yóò sì wà títí. Ṣé báyìí? Hallelujah, hallelujah, ayọ̀ ló jẹ́ pé mo ti rí dáríjì gbà. Ó ní ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá mi ní tánù bó ṣe ìwọ náà wá tọ́ Jésù wò yín ni. Níbi tí mo bá wà, kò séwu rárá o, kò séwu Jésù wà níbẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yá olùgbàlà lọ́lọ́run mi, kò yẹ kí ọkàn mi máa yọ̀ kó sí ròyìn iná kalẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Kí ló kọ́ ẹ? Ó kọ́ mi kí máa gbàdúrà, kí máa ṣọ́ra mọ́jọ́, kí sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀ gbogbo ayé, ẹ̀yin tọkàn rẹ̀ ṣe déédéé. Ẹ̀yin tó ti yàn Olúwa lè bànújẹ́ àtàrò. Ẹjọ́ ẹ̀yọ̀ májọ́, ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀. Ayọ̀ ní tèmi o, ayọ̀ rẹpẹtẹ. Ayọ̀ ní tọmọ alárùn, ayọ̀ rẹpẹtẹ. Kò sí ìbànújẹ́ fún mi mọ́ àtiwọ́ náà. Ìbànújẹ́ kò ní yálé mi, ayọ̀ rẹpẹtẹ. Ayọ̀ ìgbàlà ní tèmi, ayọ̀ rẹpẹtẹ. Ayọ̀ ní tèmi o, ayọ̀ rẹpẹtẹ. Ọ̀rọ̀ mi já sí ìyanu, ó dẹ̀ já sí ìyanu, ọ̀rọ̀ mi já sí ìyanu, ó já sí ìyanu. Olójú àrò ni pé táwa lọ́pẹ́ kan, èmi ni ọpẹ́ kan, èmi lọ́pẹ́ kan, sọ́bẹ̀ èmi lọ́pẹ́ kan. Ọpẹ́ yìí kò mọ ti jubilation, ti celebration, oríire gbogbo. Èmi ni. Ayọ̀ ìgbàlà láyọ̀ mi. Kí ló rò pé ó ń dùn mí nínú? Jésù Kristi láyọ̀ mi. Mo ní Jésù mo láyọ̀. Ayọ̀ ìgbàlà láyọ̀ mi. Ọ̀rẹ́ o, Jésù Kristi láyọ̀ mi. Hallelujah. Ayọ̀ ìgbàlà ní tèmi. Ìwọ náà wá tọ̀ wò yẹn ni. Jésù dùn ó ládùn olóyin. Òun ló fún ni ní ayọ̀ nínú ìdààmú ayé. Tó bá ti ní Jésù, ó ti lóhun gbogbo. Hallelujah.